para igbalode agbewayo poultry skin lightening cream o ma nje ki ara o mo lolo ko jolo kawo o si pupa fo lai laba won gbawo ni igba ni eyin alafete fe mora poultry skin lightening cream ni ke eyan laayo gogo dark spots lara ni pata ni o pare koda bi eyan ti lo ilokulo cream kan tele ri toju ti hunjo tabi to ti wa ba eyan lawo je no problems poultry skin lightening cream yo se atuse gogo e pata bi se re ti wa da to yi no side effect ni tori pa won eroja nkan iseda natural ingredient ni won ko papo lati fi gbe jade ko se eyan ti o le lo o be ni dudu ba lo yo di amolewa ayo bi ojo tokunrin tobirin lo wa fun arabirin kan tun na ti ni isoro ara bi bajeri lo fi iriri re ati imo ejinle gbe jade lorile ede America be ba fe ra poultry skin lightening cream e lo order re online lori www.poultry.com call us toll free 844-763-8733 or 844-POETREE. Ṣùgbọ́n o, ẹ má gbàgbé láti fi code Radio 10 sí fún àǹfààní 10% discount.